mo fẹ́ ṣoògùn owó. Oògùn owó gidi. Oògùn owó? Bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣoògùn owó. At this your age? Mo lọ́jọ́ lórí. Ọlọ́run kan sì mí lẹ́ran gbígbẹ́ tí èsì jẹ. Àjọra wa gan-an. Bẹ́ẹ̀ mi náà ti rí nìyẹn. Àmọ́ mo ní aláwo kan. Ó mọ oògùn owó ṣe. Òun ló ṣe oògùn owó fún Dangote. Kankan bí mi náà ṣe èmi náà níṣẹ́ tí mo lè máa fi bójú lọ́wọ́ mo lè ṣe oògùn wọn ẹlẹ́tàn fi ń pàdùn. Sórí ohun tí ò jẹ́ kí mi ò ṣe ó dájú o ó lè sọ pé kókó mú àtàǹpàkò ẹ̀ẹ̀kan wá. Ti tèmi. Bẹ́ẹ̀ni. Kí ni wọ́n dá mi dúró ẹyọ̀kan àbí méjèèjì. Ẹyọ̀kan. Kán ní kí n fi tẹsẹ̀ méjèèjì kún kọjá mẹ́rin máa kó gbogbo ẹ̀ lẹ̀. Lórí owó. Ṣebí mo fẹ́ ná tọ́ bá sọ pé kí n lọ mú tẹlòmíì wá kọjá 20 máa kó lẹ̀. A ní mo ti rò pé mo ti ṣe tán. Èmi náà ti wá rò kan báyìí. Olúwa ṣe mi ìjà wọn lọ. A lọ bí kankan. Ẹ ti ṣe mí lóore yẹ kémi náà ṣe yín lóore tí n bá lówó lówó mo fẹ́ ṣe yín padà. Mo ṣe ọ́ lóore màá wá ṣe ẹ́ níkà. Bíi ti bọ́ǹbù ni ìwọ fẹ́ ṣoògùn owó.